bàbá kan ní ṣé inú mọ́tò mi ní studio mi ní ìsinmi. My car is not my studio. Car mi kò kí ń ṣe studio mi. Bẹ́ẹ̀ tí mo bá ti ṣe tán tí mò ń jáde ni mo máa ń ṣe most of my content. Number one, because I will have dressed up, I will have packed all my things, and I will have made sure that at least mo had the 30 minutes kún àkókò tí mò ń jáde torí mo mọ̀ pé màá ṣe fídíò. Reason tí n fi lè jókòó sínú ilé ṣe fídíò ni pé mo máa late fún ibi tí mò ń lọ. Mo ní iṣẹ́ tí màá lọ rèé wò. I have experimental farm that I have to go. I have to go to campus. I have to do a lot of things láàrin ọ̀sẹ̀. Torí ẹ̀ ni mo ṣe wọ́ gbogbo program wa jọ sí weekend. Even Sunday is not exempted. Sunday la máa ní Friday, la máa ní Yorùbá class wa. Friday a máa ní Friday chat. Saturday a máa ní Bible study. Bí mo bá ṣe busy all through the weekdays, bẹ́ẹ̀ náà máa ṣe busy all through the weekend. So, nítorí gbogbo content mi nínú mọ́tò tí n bá ti múra tán irú nsìn campus ni mo wà. I'm on campus. Let me switch back camera. Bàbá yìí, can you see? This is campus. This is my departmental parking space. Ṣó ti yé wa bẹ́yẹn? This is campus. Tí múra tán tí mo ti wà nínú mọ́tò mi, mo lè ṣe fídíò mi. Bẹ́ẹ̀ tí mo bá wà nínú ilé yàtọ̀ fáwọn content tó bá yẹ pé bóyá ṣe mọ̀ inspiration yẹn time tó bá wá ó lè jẹ́ pé bóyá èèyàn ṣe jí láàárọ̀, your head bonnet is still on your head, you can decide to do content. But àwọn content tó bá ṣe ní time yẹn ó lè má wà well edited because at that particular time o tí jí. Mo understand the fact wípé ní most àwọn content a máa ń ṣe ní àwọn ìgbà yẹn ó lè má wà, your face might not be clean, etc. Of which it doesn't matter. Èmi báyìí kò sígbà tèmi ò lè ṣe content tèmi. Ṣóyé wa bẹ́yẹn? So tí n bá ti ń jáde ni mo máa ń ṣàwọn iṣẹ́ mi. Tí n bá dẹ̀ ti ṣe tán màá gbé kalẹ̀ lẹ̀, màá lọ síbi tí mo ń lọ. Tí mo bá ṣe tán màá edit them. Most of my videos I don't edit them. Màá kàn post ẹ̀ bọ̀rọ̀ gidi tàbí kí n forward ẹ̀ sáwọn admin àbí I forward it to Mystify, my PA, to edit for me and post it. But most of the time I don't edit my iṣẹ́. Tí n bá ń kíyàn sìn rí ó máa hàn nínú fídíò mi, bóyá mi àtẹ̀yàn kan jọ ń gist ó máa hàn nínú fídíò mi torí I don't edit. Màá kàn post ẹ̀ bọ̀rọ̀ gidi náà ni. So my studio time tí mo sábà máa ń lọ studio mi ó ní time weekend tí mo fẹ́ ṣe live. Rí pé live Bible study tá a ṣe níjọ́ Saturday tó lọ yìí, I did it inside my car because mo sọ máa pé kò sí iná tí ò sí yẹn mo ní láti lo car charger láti boost láti fi charge wifi mi. So bó ṣe gbà òun ni kì í ṣe wípé bóyá tí rí wípé most àwọn content mo máa ń ṣe nínú mọ́tò mi màá ti múra bí pé mò ń jáde, bóyá mò ń lọ church ní Sunday àbóyá mò ń jáde. Tí n bá dẹ̀ ní kí n sọ̀kalẹ̀ kí n lọ jókòó sínú office àbí anywhere, mo máa disturb àwọn yòókù. I cannot be doing video inside office or inside a place tó jẹ́ general place. You'll be disturbing people. But when you sit in your car, you can always make your video, and when you are done, you are done. Ṣóyé wa bẹ́yẹn? So kì í ṣe mọ́tò mi ní studio mi. But tí n bá ti ṣe tán, because tó bá jí inú ilé, tó dáná, tó wẹ̀, tó múra, tó ṣe gbogbo ẹ̀, tó kó gbogbo ẹrù ẹ sínú mọ́tò, tó ti jókòó, ó ti mọ̀ pé you are ready to go out. Ó parí fídíò ẹ báyìí, ó ṣáná sí mọ́tò ẹ wá máa lọ. But tí n bá jókòó sínú ilé ṣe fídíò, mo máa pẹ́. Tí n bá mú phone mi lọ́wọ́ pé jẹ́ n sáré answer message, I might end up spending 1 hour unconsciously. Because mo tún lè rí àwọn comment kan àbá àwọn iṣẹ́ kan tí mo fẹ́ download, tí mo fẹ́ ṣẹ́lé lórí. Before you know it, wàá kàn rí pé ó ti lo 2 hours ni. You might end up not going to where you supposed to go again. But tó bá ti múra tán, tó dẹ̀ ní time tó ń wo time. Irú Sunday yẹn sìn, mo ti mọ time tí mò ń lọ church mi. So màá make sure pé at least 30 minutes before that time ni mo múra ahead of, torí mo mọ̀ pé I'm going to do content. So bá a ṣe ń ṣe nìyẹn, content creation kò kí ń ṣe pé yóò wá gba ọlọ́dà iṣẹ́ lọ́wọ́ èèyàn. Fine, we understand the fact that owó wà ń bẹ̀, they pay. But kì í ṣe tó wà rí láìlè tó wà make your own source of income. We have other works we are doing. Tí mo bá dẹ̀ ń lọ bí iṣẹ́, àmì gbọ́dọ̀ sọ pé okay, even tó bá yẹ pé kò ń sẹ́ni kankan tó ń wo time fún ẹ, but you have to plan your days
I intentionally kó àwọn program wá sí weekend ni tó jẹ́ live. Ẹ rí i pé most live program wa inú studio mi mo ti máa ń ṣe yẹn because live ni a lè lo 3 hours a lè lo 4 hours a ti lo 6 hours lórí live stream rí. Ṣóyé wa but pre-recorded bí 10 minutes video 5 minutes video 7 minutes video yẹn tí ì ṣe yí pé bóyá inú ilé ni mo wà tí inspiration ọ̀rọ̀ yẹn fi bá mi pé mo lo head bonnet mo ṣe rí i pé most àwọn fídíò mi àwọn fans mi gan máa ń sọ pé èmi ló dé tẹ wá dé fìlà èmi ló máa ní tí n bá ní lọ́mọ kàtíkè I will just forget most àwọn content mo máa ń ṣe nígbà bá ṣe tán màá tún gbọ́ fúnra mi I myself I will be surprised because by the time tó bá sọ àwọn ọ̀rọ̀ yẹn ngbò bá sọ tán tó bá tún gbọ́ you will not believe that you are the one saying all of those things because inspiration ni go and ask other people even tó bá ní you don't want to talk kò sí ní inspiration yẹn màmá wá ìmísí yẹn màmá wá ìyẹn níbi tó bá ti bá yàn bẹ́ẹ̀ tó bá ti ní lẹ́mìí pé o fẹ́ ṣe fídíò irú fídíò eléyìí mo ti ní lẹ́mìí pé mo fẹ́ ṣe mi ò lè jókòó nulẹ̀ kí n máa ṣe torí mo fẹ́ jáde so òde tí mo ń já yẹn wà very important nígbà bá múra tán tí mo jókòó sínú mọ́tò mi mo mọ̀ wípé tí n bá ṣe fídíò yẹn tán the next thing kí n mọ̀ lọ bẹ́ẹ̀ mo wà nulẹ̀ mi tí wẹ̀ mi tí múra mi tí clean up mi tí ṣe mo wá ń ṣe fídíò I might end up not going out again. Find out from other content creators tó o bá níbi tó ń lọ tó o mójì kan bẹ̀ tó o jókòó tó ń ṣe fídíò o lè lo 3 hours lórí fóònù ẹ tó dẹ̀ ní mọ̀ of course it's not bad because our phone is more or less like our office ṣóyé wa bẹ́ẹ̀ yẹn but tó o bá prioritize ibi tó ń lọ yẹn wàá ti múra tán wàá ti even when you sit in your car most of the time even before my car came tí n bá ń jáde màá ti wẹ̀ màá ti múra màá ti di gbogbo báàgì mi kí n jáde tán ni màá jókòó ṣe fídíò mi tí n bá dẹ̀ ti ṣe màá gbé báàgì mi màá mọ̀ lọ tó o bá ṣe bẹ́ẹ̀ yẹn you might end up not going out because tó o bá ṣe fídíò yẹn wàá fẹ́ edit ẹ̀ wàá fẹ́ kọ gbogbo ohun tó yẹ kó kọ sí before you know it you might end up forgetting what you want to do safe but when you have already múra tán you have sat down in your car when you do your video the next thing is to start your car and go to wherever you are going tó o bá wá débi tó ń lọ yẹn o wá lè fi earpiece ẹ sétí wireless airpod ẹ kó wá edit iṣẹ́ yẹn kó post ẹ kó ṣe everything it helps ṣùgbọ́n tó bá ti sọ pé inú ilé lo jókòó sí tó ń ṣe you might end up not going out again especially if you live with yourself you understand but if you are like me now that you have a whole lot of places to go you have a whole lot of things láti mójútó you have a whole lot of things to attend to o lè sọ pé o fẹ́ kọ́kọ́ kàtíkè kó jókòó sórí ṣíà kó mọ róòlù kó jókòó sórí rolling ṣíà láì ṣe live stream kò sí ni go and check other content creators ṣàṣàlẹ̀ ni tí kì í ṣe content inú mọ́tò àfi tó bá níbi tó ń lọ bóyá weekend sincerely because tó bá ṣe content yẹn nínú mọ́tò yẹn tó lọ rèé ṣe nínú ilé you will be late wàá late ibi tó ń lọ yẹn tàbí kó ọmọ lè lọ mọ́ rárá content máa mú yàn lẹ̀ ni wàá fẹ́ edit ẹ̀ wàá fẹ́ post ẹ̀ wàá fẹ́ ṣe kinní kan before you know it ọjọ́ máa lọ mọ́ yàn lọ́wọ́. So my car is not my studio. I have a studio. Tí mo ti ń ṣiṣẹ́ mi whereby we are always doing live on weekend. The 3 days, Friday, Saturday, Sunday consecutively la máa ń ṣe. So it's when I'm going out I do most of my contents. Yes. Landness Homes and Properties ẹjọ́ àwa tá a fẹ́ ralẹ̀ ní Ìbàdàn tá a fẹ́ ralẹ̀ lẹ́kọ̀ọ́ tá a fẹ́ ralẹ̀ ní Island a nílẹ̀ ní Kòròdú very close to Ìmọ̀ta ní around the Caleb University ilẹ̀ wà ń bẹ̀ a nílẹ̀ ní Morayo Residence Extension nìbàdàn a nílẹ̀ ní Arúlógún Ọjọ́ nìbàdàn láti iléeṣẹ́ Landness Homes and Properties ẹjọ́ ẹjá kàn sí wọn ẹ mọ̀ ilẹ̀ táwọn bá polówó àbí ọjà táwọn bá polówó tested and trusted ni kì í ṣe nǹkan téèyàn rà téèyàn ṣẹ̀ṣẹ̀ mọ́ wá bẹ̀rù ilẹ̀ tó fini lọ́kàn balẹ̀ ni iléeṣẹ́ Landness Homes and Properties la lè tẹ̀ra lẹ̀ tó fini lọ́kàn balẹ̀ 090 66 98 98 77 a sì lè wá bẹ́ẹ̀mí náà ní orí WhatsApp àwọn beautiful locations la nílẹ̀ sí láti lè ṣe Landness Homes and Properties àwọn ibi tó jẹ́ pé a lè easily ní access sí basic amenities ṣóyè wà bẹ́yẹn recreational centers good road electricity etc àwọn ibi tó jẹ́ pé ó tiẹ̀ ti dìgboro tán ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ara lè dẹ́ ẹ jẹ́ ara fáwọn ọmọ wa ọ̀pọ̀lọpọ̀ wa a mọ̀ sọ wípé ní àti nílẹ̀ a lè ralẹ̀ fáwọn ọmọ wa kódò yín onú tá àti ìbí a lè ra property fún bẹ́ẹ̀ ni tí yóò sì máa appreciate sí ẹ jọ̀ọ́ real estate is a very good deal. Is a big deal.
is one of the money ritual of our time. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ara lẹ̀ fún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká invest owó tá a bá ní on landed property. Ìmọ̀ sọ̀yàn dolówó lọ́jọ́ iwájú ni. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká pe iléeṣẹ́ Landed Homes and Properties. Adẹ̀lé wá bẹ́ẹ̀ mi náà ní orí WhatsApp. God bless us all. Ẹ ṣé gan.